Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Òní rèé o. Ajokoo dide, asoro gbesi, asin ní deyin boro, oko ẹ̀tẹ̀ ní gbé ní lọ. Kó lọ kíyàn kó jókòó ó dìde bọ̀rọ̀. Ó ń tọ́jú rẹ̀ dé fìlà, ń wé gèlè, ó ń wọ bàtà, ó sì wà lórí ìjókòó ńbẹ̀. Ó sọ̀rọ̀ títí kò fèsì. Ó sinmi títí ó padà. Àwùdá láṣejù. Wọ́n á ní lágbájá tí ò níṣẹ́. Wọ́n á níṣẹ́ ni ó lóko sẹ́ka máa jí wá káàyàn mọ́lé kó ti tójọ́. Ẹni ó ti ẹ̀ sú mi jàre, ẹni tí òun ló ń bọ̀ yìí, ẹni mo ti jáde. Eléyìí túmọ̀ sí wípé gbogbo nǹkan ló ní òdiwọ̀n. Ó sì yẹ ká ní ìfúnra. Bá a bá lọ kí ènìyàn, ẹni tá a kí Ajokoo, òun dìde nàró. Ọlọ́run ló tiẹ̀ ní kó tètè ò bá ti bá mi. Ó yẹ kó mọ̀ wípé kò lákòókò fún ọ nígbà náà. Kì í ṣe tìjà, kì í sì ṣe kó fi tàbùkù rẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé lákòókò yìí kò ní àkókò fún ọ. Ohun tó sì yẹ kó ṣe ni kó dìde. Má jẹ́ kí àṣejù ó wọ ohunkóhun tí o bá ń bá ẹnikẹ́ni ṣe. Bó bá ń bá ènìyàn ṣọ̀rẹ́, lọ́jọ́ tí ẹ̀ ń ṣọ̀rẹ́, fi ààyè ọjọ́ ìjà sílẹ̀. Má tó jọ ilé rẹ̀. Nítorí kíni? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn ọ̀tá rẹ̀ ń gbọ́, tí wọ́n sì mọ̀ nípa rẹ̀, wọ́n mọ̀ láti pàṣẹ àwọn tó súnmọ́ ọ, tí wọ́n jẹ́ ẹran ara rẹ̀, tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, tí wọ́n sì jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Máa rántí pé Ajokoo dide, asoro gbesi, asin ní deyin boro, oko àbùkù ò ní gbé ní lọ. Ire o.